I pledge to Nigeria, my country, to be faithful, loyal, and honest. Kosi bi ki bi ti mori, temi o ni fowo soya. Omo Naija ma ni mi. I pledge to Nigeria, my country, to be faithful, loyal, and honest. Kosi bi ki bi ti mori, temi o ni fowo soya. Good afternoon, everybody. Today marks another remarkable day in the history of our dear local government, as it is commemorating the 100 days of my swearing in as the executive chairman of the local government, which has been marked with the distribution of empowerment materials to the people across the length, breadth of Edo local government. Kato bere si ma pin nkan ta ma pin leni a ma ko pe awon kan sita fun ebun owo a ma fun won ni 20,000 naira each iya ko mo la fe ebo
ìjọba ìbílẹ̀ Èdè tí àwọn aráàlú tó dìbò yàn lẹ́ẹ̀kejì pẹ̀lú ìpàdé ìrìn àjò ọjọ́ ẹkùn dédé àsìkò ìsà. Òní ni ẹ̀ ń ṣètò 100 ọjọ́ lórí àlééfà fún sáà kejì. Kí ló bí ìgbésẹ̀ tó wáyé tẹ́ ṣe wípé empowerment òní kẹ́ ẹ fi sọ rí 100 days? Kí ló fà tẹ́ ẹ fi rò wípé empowerment lẹ fẹ́ fi sọ rí 100 days in office? Kí a tó 100 days láti commission àwọn projects láti ṣe, àdẹ̀wò pé nǹkan tí ìta ń san sìn ara ò tu àwọn èèyàn tó sọ pé ká fi ìròyìn lágbára náà fún nǹkan tá à ń ṣe ara fi tu àwọn èèyàn wa ní ìpínlẹ̀ Èkó láti gbé ìgbésẹ̀ lórí pé ká ṣe ìròyìn lágbára fún 100 days. Àwọn projects wo lẹ ṣe tẹ́lẹ̀ commission? Àbí ṣe projects ṣe bọ́ owó solar light àbẹ̀ ṣe palliatives àwọn ọ̀nà wa. Wọ́n jẹ́ lówó jẹ́ ló lágbára nínú ìdìbò ayélujára. Àrò ẹ̀jẹ̀ lágbára àwọn opó, àwọn obìnrin àti àwọn ọ̀dọ́ ní agbára. Àtọkùnrin àti obìnrin ló wà nínú òórùn lágbára òní. Ṣé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni gbogbo wọn? Àbáwọn ará ìjọba ìbílẹ̀ Èdè tí òṣèjọ eyín náà wà bẹ̀. Àwọn ará ìjọba ìbílẹ̀ Èdè tí òṣèjọ ara wà bẹ̀ ni tó dẹ̀ jọ ọmọ ẹgbẹ́ wa náà fún pọ́ọ̀sì àti lórí ẹnu wa. Ṣé lọ́pọ̀lọpọ̀ gbangba mi a máa ń ṣàkíyèsí tí wọ́n á gbé bid visa fẹ́ tó ṣe pé bóyá ata ní ń lọ tó jẹ́ pé ìfẹ́ tí wọ́n gbé fóńtọ̀ kò ní nǹkan ṣe pẹ̀lú tó tó ń ṣe. Ṣé ẹ ṣèwádìí àwọn èèyàn wọ̀nyí kó tó di pé wọ́n ní ìlágbára tó jẹ́ pé ìfẹ́ tó ń ṣe lè gbé fún wọn? Ká tó ṣe ìtorí ìjà tó ń ṣe ti pẹ́, a dẹ̀ ní ìgbésẹ̀ tá a máa ń gbé ká tó capitalize. So bá a ṣe ṣe ìtorí nípa ní gbogbo wọn, wọ́n ti kọ́ sílẹ̀ pẹ̀lú ìbílẹ̀ ìjọba yìí. Àwọn opó ni, àwọn ẹ̀jẹ̀dì ni, àwọn obìnrin wa ni, àwọn ọ̀dọ́ wa ni, àwọn àgbẹ̀ wa ni. Tó a mọ nǹkan tó ní kálukú wọn ń ṣe, ká tó nípa fẹ́ fún wọn ní nǹkan ìrónilágbára. Àwọn èèyàn tẹ́rú lágbára lónìí wá tó ní òtẹ́ bá káwọn lé ọkọ̀. 55. 55 tàbí 55. Ní báyìí, àwọn èèyàn tí wọ́n láǹfààní àti kópa níbi ètò ìlú wáyé, kí lọ̀rọ̀ àmọ̀ràn fẹ́ ní fún wọn? Fọ́mọ ta ní fún ọ̀nà nípa ti mú wọn lọ sódò báyìí láti jẹ́ fọ́mọ bá ti máa pa ẹja fúnra wọn. Káwọn fúnra wọn kọ́ lọ́dẹ̀ bá wọn pàmì báyìí sí kọ́ mú ìlò kọ́ lo àwọn kìíní yẹn bó ṣe kọ́ lò. Ọ̀sà àwọn ọ̀dọ́ wa tó ní pé irun làwọn ń jẹ̀ bí ìlú ṣe le tó ń sìn àwọn agbọ́mọdé tá à ń sọ fún bábà tó bá jẹun fún wa. Wọ́n dẹ̀ ti ṣe freedom sọ tó bá ń rìnrìn àjò bẹ́ẹ̀ lábọ́ ọlọ́run ọlọ́run tún wọn lára pẹ̀lú pátá fún àwọn náà lè mọ̀ tí wọ́n bá kò ṣe. Lọ́pọ̀lọpọ̀ ìgbà téèyàn olóṣèlú bá ń ṣe nǹkan a máa ń ráwọn olóṣèlú àpẹgbẹ́ yín bẹ̀. Ọ̀nàrẹ́bù tó ti jẹ́ kò dìbò ìdó Razak Mobadé ní àtòkùn ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ò sì tẹ̀sán sí ìlú. Kò sí tí wọ́n sì ń bí ó dàbí pé àwọn náà ṣẹ̀ wọlé padà ni ní Ìbàdàn ti lọ fún recess. Àwọn náà dẹ̀rọ yàn wá síbí ìbàdàn tó jẹ́ pé òun náà jẹ àǹfààní ètò ìrónilágbára tó ṣe. Abẹ́rẹ́ ń kàrán ṣo ní ká kó tó lè rọ́ṣọ́ làrán yẹ ìlú lè tàtàyé kọ́ nítorí máa mari sọ.